Sàmọ́lá tí sọjọ́ fi lò ní mo wá kíná. Ọmọ Olúgbénga. Ọmọ àgbẹ̀kẹ́ mo ní mo dákọ̀tọ̀kọ̀ jọdún ẹ̀ lóde náà. Ìrẹ̀mí dé Olúdàmọ́lá tí sọjọ́ fi lò ní mo wá kíná. Àṣẹ ìsá ọmọdọ̀ọ̀dún ayọ̀ ló sì mọ̀ sójà rẹ̀. Ọdún kan ló wá pélé ayé mi. Ọgọ́rin ọdún dín ìpínì. Ọgọ́rùn-ún ọdún dín ìpínì lọ́sẹ̀ lẹ́dùnmáre ọba ni. A ti mọ̀ ọwọ́ wa mọ̀ wà lọ́sẹ̀ bẹ́ẹ̀ni mọ̀ gbà jẹ́ ẹni. Wà á gbọ́ bí olú gbogbo ti gbó. Wà á gbọ́ bí olú gbogbo ti rí ipò. Wà á gbọ́ bí àwọn àgbà kan tó pọ̀ mọ́ owó sóde ọ̀run lọ́jọ́ ọjọ́ tó owó yọ títí owó dòkínì. Wà á pẹ́lẹ́ ayé lọ́sẹ̀ lẹ́dùnmáre ọba ni. Ọmọ wáyé ló yẹ jẹ́ bá òde bá lọ́wọ́n bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ wáyé ni ọmọ sí ẹ̀ta. Òtòsí ọyọ́mọ ènìyàn rán òtòsí ló bá ṣubú lọ́jà wọn àgbẹ̀ rírí bólówó lé yín bá tún bá ariwo ẹ̀kọ́ ta. Bàbá tani sẹ́wù kó wá wí náà. Ìsọmọ ohun mi ṣe bọ́rọ̀ lọ́wọ́ mi ẹ̀dìyẹ o. Kòkò òun níjẹ láàrin ìjọ olówó lé yín níjẹ ní gbàgbà oko. Èédì ìgbò ọmọ bàbá tẹ fìtà rẹ̀. Òkú ló yẹ lẹ́jọ́ bàbá yín kú sóko ó dà á pọ̀. Òkú dàrán sí balẹ̀ lọ́rùn. Ìwọ lọmọ ọ̀rọ̀ ya lórí. Ọ̀rọ̀ ya kẹ́kẹ́, ọ̀rọ̀ ya lórí, ọ̀rọ̀ ya lùyàn. Ọmọ akẹ́ yá kọ́lọ́rọ̀ ó gbọ́, kọ́lọ́rọ̀ bá kọ́ńkọ́, wọ́n ní kí kọ́lọ́rọ̀ bá jẹ́. Kọ́lọ́rọ̀ bá kọ́ńkọ́, wọ́n ní kí lọ́lá ọ̀rọ̀ lè ṣe ògógó ọmọkù lọ́dọ̀ tó ti gbóríire wá o. Èédì ìgbò ọmọ dọ́gba tẹ fìtà rí òkú ló yẹ lẹ́jọ́ bàbá yín kú sóko ó dà á pọ̀ kú dàrán sí balẹ̀ lọ́rùn. Èédì ìgbẹ̀ni àràkọ́ tí jíjà wo sambasamba ògógó ọmọ pọ̀ tí ń jẹ egun mo pé ọ̀jẹ̀ ògógó wọn ìmọ̀ gbogbo. Ọ̀jẹ̀ ògógó wọn ìmọ̀ gbogbo. Ọtí olóyìnbó sóhun ni wọ́n máa ń mú o jàre. Ikú lódò ògógó. Àríkẹ́ adé ògógó. Ikú lódò àṣẹ̀ṣà ọdọọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Lọ́lẹ̀ Elédùmarè ọba mọ́ pé tábà wọn níta ní kọ̀rẹ́wì.